mo tún gbọ́rọ̀ àgbẹ̀dẹ o. ẹ̀jẹ̀ tí ẹ gbọ́ ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀ mo fẹ́ títí láti lọ́jọ́ alẹ́. ọ̀rọ̀ àgbà lẹ fẹ́ gbọ́, ọ̀rọ̀ àgbà la fẹ́ sọ, ẹ tẹ́tí sílẹ̀ kẹ́ gbọ́ ọ̀rọ̀ àgbà bí ó ṣe lówùrọ̀ wá ṣe lọ́jọ́ alẹ́. ẹ kú dédé wòyí ẹ̀yin ènìyàn wa nílé, ìbùkún Ọlọ́run kó máa bá yín níbikíbi tí ẹ bá wà. ẹ káàbọ̀ sórí ètò wa ọ̀rọ̀ àgbà tó ń gorí afẹ́fẹ́ látòrí ìjọ Òkè Túndé tó wà lógùdù lẹ́bàá Ọjọ́ta. bàbá wa Dr. Shamsudeen Saka tí wọ́n jẹ́ olùdarí àti alákòóso ìjọ Òkè Túndé, àwọn náà ti wà níkàlẹ̀ báyìí láti bá wa sọ̀rọ̀ àgbà lénìí. àkọlé ọ̀rọ̀ tá ò máa sọ lénìí ni ègún. Our today's topic is curse. bàbá wa Dr. Shamsudeen Saka, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kí ara ilé. ẹ ṣe púpọ̀ yín tí ẹ fẹ́ gbọ́ wa. jẹ́ kí n sọ gbólóhùn ọ̀rọ̀ méjì sínú ayé rẹ̀ síwájú kí n tó lọ nínú ọ̀rọ̀. mo pa àṣẹ sí ayé rẹ̀ wípé gbogbo ègún ìdílé èyí tó ń bá ayé rẹ̀ jagun lónìí ni kí ó jóná. Àmín. mo pa àṣẹ sínú ayé rẹ̀ lónìí wípé ègún má rí jẹ, ègún má rí mu, ègún má ṣe rere lónìí ni kí ó dópin ní ayé rẹ̀. Àmín. mo pa àṣẹ fún ayé rẹ̀ lónìí wípé gbogbo ohun tó ń jẹ́ ègún ká máa bí kan kíkan ká má lè rí ní ibi tó wà nínú ayé rẹ̀ kó dúró. Àmín. mo pa àṣẹ yìí sínú ayé rẹ̀ wípé ohun tó ń jẹ́ ègún ká ní ká má lè ní àkójọ owó kó dópin nínú ayé rẹ̀. Àmín. gbogbo ègún má ṣe rere nínú ayé rẹ̀ kó dópin nínú ayé rẹ̀. Àmín. ǹjẹ́ àìsàn torí àìsàn ogun ìdílé, àìsàn àjogúnbá tí ó bá wà nínú ẹ̀jẹ̀ rẹ lónìí, bí èmi bá ṣe kan nínú àwọn wòlíì Ọlọ́run, mo pa àṣẹ fún ayé rẹ wípé lónìí ni kí ó máa dópin. Àmín. mo wá sọ fún ẹ lénìí wípé láti èní ìlọ orin kan ṣoṣo ní ògbẹ́nu rẹ, òun ni àlùyọ. jẹ́ n kọrin yẹn fún ẹ kí wọn náà máa kọ. àlùyọ ní kí tèmi ó jẹ́ o. àlùyọ ní kí tèmi ó jẹ́. àlùyọ ní kí tèmi ó jẹ́ o. àlùyọ ní kí tèmi ó jẹ́. Ọlọ́run má ṣe mí lálàlúwọ̀lẹ̀. àlùyọ ní kí tèmi ó jẹ́. àlùyọ ní kí tèmi ó jẹ́ o. àlùyọ ní kí tèmi ó jẹ́. àṣẹ̀dá ayé má ṣe mí lálàlúwọ̀lẹ̀ o. àlùyọ ní kí tèmi ó jẹ́. lótìtọ́ ni ègún ìdílé wà, a sì máa bánijà ní oríṣiríṣi ọ̀nà, ṣùgbọ́n bí Ọlọ́run bá mú ni kan àwọn wòlíì ẹni, ó di dandan ká kúrò níbẹ̀. ṣé ègún tirẹ̀ ní àìrọ́mọbí, màmá ẹ̀ bí ẹyọ kan, bàbá ẹ̀ bí ẹyọ kan, àbí wọ́n máa ń bí àbíkú nídìílé tí mo dá a dúró gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ wípé jẹ́ kí ìmọ́lẹ̀ kí ó wà. bẹ́ẹ̀ ni mo ṣe sọ sáyé ẹ lónìí. ọgbọ́n la fi gbélé ayé dúró, òye la fi ń tolé ayé. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n ẹni tí ò bá tí ì débì kan rí á ní gbogbo ibi lòun ti dé, ṣùgbọ́n ibì kan wà tí Ọlọ́run bá máa ń mú ènìyàn dé, á sọ pé wáò, àṣẹ Ọlọ́run tún wà. bí o bá mọ̀ mí tẹ́lẹ̀ tàbí ó ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí, mo sọ sí wípé ìran aláṣẹṣẹ lè mí wí. ohun tí mo ti ń láti bí 40 ọdún ó lé 5 tí àwọn ènìyàn sì gbàgbọ́ wípé láti bí 30 ọdún ni. mo tún dé léni láti sọ fún ìwọ náà, àwọn tó ti nípìn nínú ẹ̀ tó di ènìyàn ńlá wọ́n ti wà, àwọn tí a mọ orúkọ ẹ̀ ní àgbáyé wà, ṣùgbọ́n mo lé léni láti wá sọ fún ẹ wípé gbogbo àlùyọ èyí tí ìṣẹ̀dá rẹ gbà láti òde ọ̀run wá, ogun ayé kan ò rí bò mọ́lẹ̀. Àmín. ogun ayé kan ò rí bò mọ́lẹ̀. Àmín. bàbá dẹ̀ rí ogun kógun tó fẹ́ bò mọ́lẹ̀, ogun ọ̀run kó bẹ̀rẹ̀ sí ní jà. Àmín. jẹ́
jẹ́ ń sọ léyìí fún ẹ má gbàgbé o síwájú kí tó máa lọ nínú ètò yìí nǹkan kan wá sí mi lọ́kàn ó sì ṣe pàtàkì sí ẹ tí mo lè fẹ́ kó mọ̀ tí mo lè fẹ́ kó mú dání nínú ilé lọ̀tá wà o tá ò sí níta nínú ilé ni kí ni wà lọ́tà wà tá ò sí ta. o ò lọ́tà láti ta ọ̀tá inú ilé ló wà bí ọ̀tá bá wà láti inú ilé báwo la ṣe ń borí ẹ̀ pípa ẹnu ni mọ́ láti má máa sọ gbogbo ọ̀rọ̀ tá a bá fẹ́ ṣe nǹkan tó kàn tá a fẹ́ gbé nígbésẹ̀ káwọn máa bá wọn sọ ṣùgbọ́n wàá tó wó yẹn mà kéré yẹn kéré gan wípé tó o bá sọ tinú ẹ fún wọn tó bá mọ̀ nǹkan ìbéèrè tó fẹ́ bí ní jẹ́ sọ fún ẹ bí ìwọ bá wà ní tí orúkúsẹ̀ rẹ tí ò bá jìnnà sí ilẹ̀ nǹkan tí wọn náà tún lè pe Ọlọ́run nítorí mọ̀ wípé Jésíbẹ́lì aya ọba pẹ̀lú gbogbo agbára tó ní Ọlọ́run gba agbára lọ́wọ́ ẹ̀ kò rí Èlíjà mú wọn ò lè rí ẹ mú kó má bàa rí ẹ mú pẹ̀lú ẹ mú believe in yourself have a confidence in yourself má wàá jẹ́ kó bí ẹ nínú wípé ẹni tẹjọ́ ń jẹ lánàá tẹjọ́ ń mu lánàá òun ló wá di ọ̀tá rẹ̀ ṣọlá ẹni tẹjọ́ ń jẹ lánàá tó di ọ̀tá ẹ̀ yìí kì í ṣe òun lọ̀tá ẹ o èṣù wọnú ẹ̀ láti operate iṣẹ́ ẹ ṣe púpọ̀ ogun ìdílé la fẹ́ sọ lẹ́nu máa sọ níwọ̀nba díẹ̀ fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àgbà ṣùgbọ́n jẹ́ ń sọ fún ẹ ògùdù jìnnà síbi kejì ẹ ṣe púpọ̀. ẹ ṣé bàbá wa Dr. Shamsudeen Saka àgbà kúkú dalẹ̀. àmín. bàbá kí ni wọ́n ń pè ní ègún. ègún jẹ́ àjogúnbá. àjogúnbá nǹkan tí èèyàn jogúnbá bí a ṣe máa ń jogún ilé tá à ń jogún ilẹ̀ tá à ń jogún aṣọ tá à ń jogún properties bẹ́ẹ̀ la ṣe bẹ́ẹ̀ nǹkan tó ń pè ní ègún náà ni tí ègún bá wà nínú ayé ènìyàn ègún yẹn ó lè jẹ́ ègún tó jẹ́ wípé nǹkan tá a jogún bá la fi máa pè ní ègún ìdílé ègún bàbá ègún ìdílé ìyá nǹkan tá a jogún bá ó lè jẹ́ ègún jẹ́ nǹkan tó jẹ́ wípé nǹkan tó ti ṣẹlẹ̀ ó wà nínú bloodline tẹ́ bá fẹ́ ní kí n ṣàlàyé dáadáa nínú bloodline ègún máa ń jáde ńbẹ̀. ẹ̀jẹ̀ ìran wọ́n ní tẹ́lómi bá ní gẹ́gẹ́ bí àpẹẹrẹ tẹ́lómi bá ní tọ̀ ṣúgà wọ́n ní ó ṣe ṣe kọ́mọ ẹni kọ́mọ ẹni tẹ́lómi bá ní glaucoma wọ́n ló ṣe kọ́mọ ẹni so something like that ni ègún àbí èpè tó bá jẹ́ wípé wọ́n ti ṣépè fún ìdílé wọn gẹ́gẹ́ bí ayé àtijọ́ odindi ìlú ègún máa ń wà lórí odindi ìlú tádẹ̀ máa jà wọ́n kiri ajá odindi ìlú o nítorí wípé bóyá wọ́n ṣẹ̀ àbí wọ́n gbé ẹnìkan tó yẹ kó ti dára fún àbẹ́nìkan tí wọ́n pa àbí gẹ́gẹ́ bí àwọn alágbára ayé ìgbà kan tó bá ń bọ̀ láti ojú ogun wọ́n lè pàdé aboyún lọ́nà kọ́dẹ̀ sọ fún wípé kóyún yẹn sọ̀kalẹ̀ lójijì kóyún yẹn dẹ̀ sọ̀kalẹ̀ lójijì àbí kí ẹni yẹn kú toyúntoyún tàbí kárí èèyàn tó jẹ́ wípé bó bá ti rẹ́ni tó fẹ́ ga á ṣépè fún wọn nǹkan wọn yẹn á dàrú so ègún pé ó wà proved spiritually is proved story is proved by blood is proof by woman attitude is proof by tẹ́yẹ̀ bá bímọ sí yẹn á ní mo bímọ ọmọ mi jọ mí is that not true? ọmọ ẹ̀ tó jọ yẹn nǹkan tó wà lára ẹ̀ ó wà lára ẹ̀. ègún tó wà lára ìyá tó bí yẹn nǹkan tó wà lára ó lè ègún yẹn lè wọnú ara ẹ̀. ọmọ mi jọ mi everybody wants his children to everybody fẹ́ kọ́ ọmọ ń jọ wọn bẹ́ẹ̀ni ẹ fẹ́ kọ́ ọmọ ń jọ yín now nǹkan tó wà lára ẹ̀ that your heritage something is transferred. ẹ lè wo tonation English people kẹwo tonation Hausa kẹwo tonation Yorùbá tó bá bẹ̀rẹ̀ sí ní sọ òyìnbó ẹ rí i pé bloodline yẹn ó máa read out so ó máa jáde lára ọmọ yẹn so all this is still nǹkan tẹ́ lè pè ní ègún àbí nǹkan tí yàn inherit torí pé nǹkan tẹ́ ń béèrè bó ṣe highlight sí mi ní pé
nǹkan tó ti ègún nǹkan tá a gbà ní àwọn ìlú míì wọn kì í jẹ pẹ́pẹ́yẹ láwọn ìlú míì wọn ò gbọ́dọ̀ jẹ̀gbín láwọn ìlú míì wọn ò gbọ́dọ̀ jẹjò láwọn ìlú míì olóró ọ̀gẹ̀dẹ̀ tó gbọ́dọ̀ jẹ láwọn ìlú míì ṣáàdì it's like láwọn ìlú míì òkété wọn ò gbọ́dọ̀ jẹ. àwọn kan tiẹ̀ tún máa ṣe àtẹ́ tán bá bímọ. So it's like everything it's like it's a bloodline it's like heritage something ló ń pè ní nǹkan àjogúnbá tẹ bá pè ní ègún tẹ bá kàn lọ pàṣẹ tẹ bá lè kẹ lọ mú sọ́tọ̀ ẹ lọ mú sínú wípé nǹkan tẹ fẹ́ gbé sọ́tọ̀ yìí ẹ fẹ́ máa sọ pé ìkà ìbàjẹ́ bíi wípé bàbá ilé ẹlòmíì tẹ́lẹ̀ mi bá ti bẹ̀rẹ̀ sí ní kọ́lé nídìílé mi tó bá ti bẹ̀rẹ̀ sí ní kọ́lé lọ wọ́n máa kú. ó ti dègún nìyẹn. ìyẹn ti wà lọ́wọ́ ẹ̀. now nílé ẹlòmíì tó bá ti bẹ̀rẹ̀ tó bá jẹ́ wípé wọ́n bá ti ra mọ́tò tó bá ti fẹ́ rà kejì nǹkan yẹn á tán ẹlòmíì nídìílé wọn tó bá ti ń dìde báyìí wọ́n á parẹ́ síbẹ̀ wọn nǹkan ká ṣẹlẹ̀ sí wọn ẹlòmíì tó bá tó àsìkò tí wọ́n fẹ́ ṣe nǹkan ńlá àbọ̀ ṣe nǹkan ńlá wọ́n bá ṣe nǹkan ńlá kan táyé bá ti mọ̀ wọ́n tó bá fẹ́ ṣe kejì wọn ò ní rí ṣe mọ́. now nǹkan tẹ́yìn máa rí gẹ́gẹ́ bí ègún nìyẹn now ẹlòmíì ìdẹ̀rẹ́ tí ó bá ti ń ga lọ àìsàn ńlá kan ló máa dé ẹlòmíì ìdẹ̀rẹ́ kẹta bá ti dọ́jọ́ orí kan ní ọjọ́ orí yẹn ló máa ń kú ní fámìlì yẹn now tí a bá bẹ̀rẹ̀ sí ní wò ègún yẹn ó lè jẹ́ pé ọjọ́ orí kó máa kú ó lè jẹ́ ọjọ́ orí kó máa ṣàárẹ̀ ó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn á bímọ púpọ̀ ṣùgbọ́n ọmọ kan ṣoṣo ló máa wá sí wọn. So it's like everywhere ibòmí ìdẹ̀ríkẹ́ ẹ̀rí ìdílé míì akọ̀dàbẹ́ gbogbo wọn rìn dín ní I'm sorry akọ̀dàbẹ́ gbogbo wọn kàn já rìn dín ní ìdílé mi ẹ̀dẹ̀ wálé lómi wọn á ṣàp gan-an gbogbo wọn á bẹ I don't know ẹlòmíì ìdẹ̀ríkẹ́ ìdílé mi wọ́n máa ń sọ̀rọ̀ gan wọ́n máa sọ̀rọ̀ wọ́n á lè sọ̀rọ̀ gan ìdílé mi ìdẹ̀ríkẹ́ wọn ò ní lè sọ̀rọ̀ but wọ́n mọ̀ tó lọ. wọn á jó ní sùúrù. ṣé sùúrù ni sùúrù máa di sùúrù gbà mí ọlọ́run máa jà jẹ́ bá ní sùúrù lè di sùúrù gbà mí. bàbá wa gẹ́gẹ́ bí ẹ ti ṣe ṣàlàyé ègún ṣùgbọ́n ṣé ègún tá à ń sọ yìí ṣé èèyàn lè fọwọ́ fà sáfọwọ́fà wà. àfọwọ́fà ni ọ̀pọ̀lọpọ̀ ègún àfọwọ́fà ni torí àwọn bàbá wọ́n ti lè fọwọ́ fà gẹ́gẹ́ bí wípé wọ́n ní odò kan ń sìn ìtàn pọ̀ ṣùgbọ́n àlèmútàn wá kéèyàn sọ wípé nínú odò ẹnìkan lọ sódò ó wá ṣe nǹkan tó kì í ṣe nínú ìlú yẹn tó jẹ́ ìwọ̀ ìlú yẹn níbẹ̀ so ó ti fọwọ́ fà wálé nǹkan tó kì í tó pọ̀ jù nínú ègún náà ni pé nǹkan tí ìlú ò fẹ́ tàbí téèyàn ò fẹ́ tí wọ́n á ṣe fẹ́ nìkan so a lè pè ní àfọwọ́fà ṣùgbọ́n natural èyí tó bá fẹ́ pè nǹkan ní ègún ìgbà bẹ́ẹ̀ nǹkan míì wà tí kì í ṣe ègún tó máa pè légún. ẹ ṣé bàbá yes. àgbà dalẹ̀ bàbá irú ẹbí tó wá jẹ́ wípé ègún bá jà irú àpẹẹrẹ wo náà máa rí tán fi máa mọ̀ pé ègún bá wọn jà. gẹ́gẹ́ bí àpẹẹrẹ tí ẹ bá rí wípé àwọn ẹ̀gbọ́n òun kú ní age kan ó ti mọ̀ wípé ká lọ wo story tó bá wo bí ẹ̀gbọ́n òun ṣe bẹ̀rẹ̀ sí ní lówó tí nǹkan wá tán mọ́ lọ́wọ́ láti bọ̀ ní story tí tó bá wo bí bàbá òun àbí ìyá òun ṣe bímọ tí ìyá òun ò dẹ̀rẹ́ ọmọ yẹn bímọ àbí kẹ́ ò ṣe kankan kan tó ṣe àwọn ọmọ ìyá òun ṣé òun lọ tún ṣe òun tẹ bá rí níbòmíì ẹlòmíì ọmọ ìyá méje wọn ò dẹ̀rí kankan nínú wọn ò rí ní láárí anybody kan ò ní lè help kan ẹyọkùnrin tó bá lóun takú báyìí kó jáde báyìí tó bá débi kan báyìí àforí sọ pẹpẹ ní wẹ́pẹ́ ajábọ̀ wálẹ̀ ni àwọn sọ pé ó lè sọ pé ilé lọ tí ń ṣe ilé kọ́ nǹkan tó wà nídìílé wọn ni. So it's like the only thing they need láti ṣe ni pé get closer to the wise ones to àwọn tí wọ́n tọ́lọ́run fún ní ìmọ̀ because everybody can never be a lawyer and everybody can never be a doctor everybody can never be a carpenter so every profession angle have its own advantage but the mistake we do today is that you want to be in one profession and you want to be everything the last language you can hate in my ear you can never be you can never be a market person
at the same time you are a lawyer, at the same time you are a doctor, at the same time you are a builder, at the same you just be only one. kò lè ṣeé ṣe. So the only thing is that you can never be. He said, I know how to pray. It's a stupid language. You know how to pray. You can pray into little level, but you must have a master over you who pray over you. That's my belief. The only wrong is belief Elohim. But the real belief is that prayer warrior are some people knows how to pray. But I will tell you this. Many people in this world, only items they can change unchangeable with prayer. Not everybody has it. Don't tell me the way I don't want me to mention churches. Don't tell me the way those wear clothes are the way they pray are the same way the way who are not using cloth are praying, and the way you look at the cloth, they look differs. Yes, sir. So when you are talking about prayer, everybody can pray, but you don't. I'm sorry. You as a lawyer, you as a doctor, you as an engineer, then whatever you are, you must have someone who is a master or you, guiding you or protecting you or using his prayer over you. That is why God is God. That is why we have a local government, we have this, we have this. As we have it in physical life, so we must have it spiritual life. Seniority, thank you. Kí ló pé? Seniority. Ṣé rí ìpele ní àwọn tó jókòó ti nǹkan, ẹni tó jókòó ti nǹkan lójoojúmọ́, ó yàtọ̀ sẹ́ni tí ò jókòó ti. Jẹ́ kí n sọ fún ẹ, common bricklayer, let me use this bricklayer. Bricklayer can carry 1,000 block or 500 block a day. Tomorrow he will wake up. Ben. Tell someone like me or someone like so many of you who are watching me to carry 20 blocks. The next day you will not wake up. You're right, sir. So it's just a simple matter. So now when you see those who cannot carry block now, tell them to sit down and pray. They can pray. So somebody can write and write and write. He can write 10 sheets a day. Tell many people, come and write. Ó bá kọ sheet méjì péré ní ẹ wò ọrùn omi. Is that not true? So ẹ tó ṣe nǹkan tí bẹ́ẹ̀ sọ fáyìn tó ń gbọ́ mi ni wípé má tàn rẹ̀ má dà rẹ̀ má fìyà jẹra ẹ̀ tó tí ọ̀rọ̀ ẹ bá nídìí kó wá àwọn tó ní tó ṣẹṣẹ àdúrà tó bá nídìí ẹ tètè tẹ̀lé wọn, and step tó bá dẹ̀ sọ fún ẹ tó bá ti gbà wọ́n gbọ́ ó easy láti mọ ẹni tó fẹ́ sọ yìí kó bọ òrìṣà. The only thing God hated is that someone have an image to worship. Once is not that. Other things are just one. Ma ṣe prayer kan láìpẹ́ yìí, and I want everybody to come closer to it on the 16th. You get what I mean? Yes, I'm telling you that I'm going to use this cloth. But I want everybody to know that when Job have a problem, he knows God. But not that people did not pray. If people reject you, don't reject yourself. That's my point. Ẹ ṣe bàbá wa, ǹjẹ́ ègún tá à ń sọ yìí pẹ̀lú bó ṣe lágbára tó yìí tó bá ń bá ayé èèyàn jagun só lè gba ẹ̀ só lè la ẹ̀mí lọ? Ègún máa ń la ẹ̀mí lọ. Ègún á ṣe kí ni mo pè é? Ègún máa ń la ẹ̀mí lọ. Ègún máa ń la ẹ̀mí lọ. Ègún máa ń gbẹ̀mí. Ó máa ń sọ̀yàn di ó lè gba ẹ̀mí lọ, ó lè gbẹ̀mí. Ègún máa ń gbẹ̀mí. Ègún tó ń gbẹ̀mí wà. Ègún tó ń gbẹ̀mí wà. Tẹ́niyàn bá yìí ti rí. Tí ó bá yìí ti múra sí. Ẹ ṣé bàbá wa, àgbà dá lẹ́sẹ̀. Bàbá, kí ni ìyàtọ̀ láàrin ègún àti ogun? Ogun yàtọ̀ sí ègún, ọ̀tọ̀ lógun, ọ̀tọ̀ ní ègún. Ẹ̀ṣẹ̀ rí ogun, nǹkan tó gbé wá báyàn, ìjà ló ń pè bẹ́ẹ̀, let me use that language, tó lè fi fight, trouble. The trouble of that cannot be trouble of this. So let me tell you this, ẹni tó ń ṣe business, tó ń rà tó ń tà, a ò lè tó bá ní trouble lẹ̀ tó ní kò lè dàbẹ́ ẹni tó ń ṣiṣẹ́ lọ́fíìsì, wọ́n yàtọ̀ síra wọn. Òun ń ṣiṣẹ́ oṣù ni. Now ẹni tí ò dẹ̀ ní àna, ìṣòro ní kó sọ pé àna ẹ̀ kú, tí ò níyàwó, ìṣòro ní kó sọ pé àna ẹ̀ kú. So ogun
pé wọ́n gbó ará àdúgbò lè gbógun ti ni, ará ilé lè gbógun ti ni, ẹbí lè gbógun ti ni, anybody lè gbógun ti ni. Ó yàtọ̀ sí Ògún, ó yàtọ̀ sí ègún. So there are two things. They wọ́n look alike ni, because tó bá tí symptom wọn bá dé, there's a difference between it. Ṣé mo pé ogun ìdílé mi sickness ni, sickness of the body, sickness ẹsẹ̀, sickness, but ogun bóyá kí ilé ẹ̀ wó, bóyá kí wọ́n dá dúró lẹ́nu iṣẹ́, bóyá kí wọ́n wó ibi tó gbé ń tajà, bóyá kí àwọn ènìyàn máa gbógun tì í, kọ́ máa bàjà, kọ́ máa lé lẹ́nu iṣẹ́, kọ́ máa jà nínú ilé, nínú mọ́tò. Ogun nìyẹn. Ogun alájọbí wà. Alájọbí kì í yẹ ń ṣogun ìdílé. Ogun ìdílé tún yàtọ̀ sí alájọbí. Ogun alájọbí a ní ẹ̀gbọ́n mi ní bí má bá tiẹ̀ jẹ́ kí ló fẹ́ ṣe fún mi. Alẹ́ mi mo bí tí bá pa kí ló fẹ́ ṣe fún mi. Tí bá bá tiẹ̀ jẹ́ kí ló fẹ́ ṣe fún mi. Ìgbọ̀n òfin ló ń dago ló kàn tú gbogbo ẹ̀ ṣe. A rí bàbá tó máa lóun bàbá tó ti tó 70 years tó ti 60 years tó fẹ́ bọ́mọ ẹ̀sùn a ní kí ló fẹ́ ṣe fún òun. So it's like a rí ìyá tó jẹ́ pé abiligun gbọ́dọ̀ bá tọmọ òun jẹ́ ni tí tọmọ òun bá da tòun òun ò gbà bẹ́ẹ̀. A rí àbúrò tó máa ní àbíkọ́ bá tẹ̀gbọ́n òun jẹ́. A máa ń pè é lógun ìdílé mo sọ pé ọ̀tá ẹ̀ ò jìnà. Bẹ́ẹ̀ni ilé ló wà. So now ogun lè dìde from any angle. Ọmọ téèyàn bí gan lè bẹ̀rẹ̀ ogun síyàn. Ara ọmọ tó ń pa bàbá. So ogun nìyẹn. Ó yàtọ̀ sí ègún. Ègún is something that ó láti ọkọ. Èèyàn ló máa try láti defend it off. Ó má bàa ràn. Ó ti mọ̀ wípé kí ni ìmáa ń ṣẹlẹ̀ nídìílé wa. Like some people came to me, I don't want to be talking of that, but someone came to me sometimes ago. They are two in numbers. Wọ́n ní bàbá wọn ní nǹkan tó ṣẹlẹ̀ ní wípé méje ni bàbá àwọn bí. Nínú àwọn méjèèje yìí oṣù November ni àwọn ẹ̀gbọ́n àwọn ń kú. That is about 2 years ago. Okay, November yìí náà dẹ̀ ni bàbá àwọn kú. So àwọn wá ti rí pé àwọn márààrún tó kú yẹn November 3 November 3 to November 7 November 3 to November 7 ló máa ń kú. Okay, àwọn ò dẹ̀ fẹ́. So wọ́n sá fún ogun nìyẹn, wọ́n sá fún ègún ti wà. So ègún yẹn la block. Bàbá wa èèyàn kan fi ìbéèrè kan ránṣẹ́ ó ní kí ni yàtọ̀ nínú ègún àti èèwọ̀. Èèwọ̀ ó yàtọ̀ sí ègún. Èèwọ̀ ni wípé má ṣe, má jẹ, má mọ̀, má sùn, má ṣe kinní yìí. Èèwọ̀ nìyẹn. Ṣé wá rí èèwọ̀ tó bá ń tí èèwọ̀ bá bẹ̀rẹ̀ sí ní iṣẹ́ tó ló máa dàbí ègún àbí kó dàbí ogun. Nítorí náà gẹ́gẹ́ bí èèwọ̀ yẹn ìyẹn wá bí wípé natural human being tẹ́lómi bá jẹ ẹ̀wà, let me use ẹ̀wà, inú ẹ̀ ò rí gbé mọ́, ó ti dèwọ̀ fún wọn. Tẹ́lómi bá jẹ ilá kò bá lára mu. Now tí ẹ̀jẹ̀ bá wá wò ó ṣe rí tẹ́lómi bá wá ń jẹ ilá nǹkan ò ní lọ déédéé, nǹkan á máa drop. Now ègún ìdílé ó yàtọ̀ síra wọn, ó kàn jọra wọn ni, ṣùgbọ́n deep down for people like us tó mọ nǹkan yẹn a máa mọ tí a bá ti ń sọ̀rọ̀ la máa ti mọ̀ pé nǹkan tó ń sọ yìí o ègún ni o, eléyìí o ogun ni o, eléyìí o èèwọ̀ ni o. Ṣé mo ó wà fún ṣe it's just like amòye wà. This is what I inherited from my father. That is tí n bá sọ pé with all my age iṣẹ́ tí mò ń ṣe nìyí ṣe ló máa dàbẹ́ ni pé kí ló ń sọ, because in my primary school I'm with my father, secondary school I'm with my father, so by the time I matured I am still with my father till I get my own personal life láti lè live, and that is what I'm counting 45 years, and that is in Ogudu here. Gbogbo yẹn ṣẹlẹ̀ ní Ogudu bí. Then gbogbo years tí mo lò, for anybody who know my father they know him that ìtúsílẹ̀ yìí ni, and I'm the right hand of my father as a firstborn. So what am I talking in the wrong sense is that deep down in me ni mo fi máa ń ṣe gbéraga wípé tẹ́lẹ̀ mi máa ń wò pé gbéraga ni wípé àṣírí wà lọ́wọ́ mi
káde ká tú ọlọ́run fi yọ̀ǹda fún mi kì í ṣagbára mi so tẹ́ bá wá rí ègún kí jẹ́ni àwọn kan ẹ̀ǹjẹ́ mọ̀ pẹ́lú nígbà tó bá tọwọ́ bọ lóyún báyìí obìnrin ni o á dẹ̀ mọ̀ iye oṣù tó jẹ́ kì í ṣe pé kò mọ̀ gbà tó lóyún ẹ̀ o ìyẹn wà common for everybody mọ́kàn fẹ́ fi ṣàpẹẹrẹ yìí so now when you look at that doctor ṣe máa ní kọ́ lọ ṣe text wa ni kó tó mọ bóyá ṣe rí but wise one a kàn lo finger báyìí a lo finger a sọ fún ẹ pé oyún oṣù báyìí ni kí ni yẹn lè jiyàn so tóyún tó bá tún di pẹ́ lòmíì tó wá wà lọ́wọ́ pé kò lè rí ọmọ bí now ó tún ní bó ṣe báwọn èèyàn ṣe lè tẹ́ wọ́n present wọ́n á ti ilé ọmọ sí ibi tó yẹ kó wà that is those who have that knowledge so a wá rò wípé agbára kan ní kì í ṣe agbára kan bí kì í ṣe knowledge I'm talking about power knowledge nǹkan tí yàn mọ̀ nǹkan tí yàn kọ́ tabalẹ̀ lómi tó pé ayé òun sú òun ayé ẹ̀ ṣe máa sú ẹ nígbà ìwọ ló la yé ẹ báyé ẹ bá sú ẹ ìwọ ló la yé ẹ náà táyé tiẹ̀ bá ti sú ẹ tó bá ti gbé gbèsè ìwọ ló mọ̀ nǹkan yà wá dè mọ́lẹ̀ ní mo ti try but it fail because continue trying make you to success wọ́n lẹ́nìkan wọ́n ní 7up àbí kí ló pé ó try kí ló kẹta so this is me for you what I'm telling you is that ègún ìdílé kò ní borí ẹ Àmín. ègún ìdílé kò ní borí ẹ Àmín. ọdún mo ti ṣàdúrà nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ètò yìí so mo wish anybody kó lọ wo àdúrà yẹn ṣùgbọ́n nínú program tó ń bọ̀ ní next Thursday màá ti ṣe program yẹn prayer nìkan ni then on that prayer the secret of 3 Kings water is what I want to just tell you. This 3 Kings water. 3 Kings water get its water by the vine of God. So you can get your success by the vine of God. Many people did not know the power in when you want to sleep, you put on a light. Kí ọkọ̀ tán ìmọ́lẹ̀ sílẹ̀. Just kì í ṣe orí iná báyìí. The capacity between just something like candle or any other light kó kàn tán sílẹ̀ ó wá máa yọ red light. Kò bá jẹ́ torchlight. Kó jẹ́ red light kó jẹ́ red something. Now kó wá sùn. Ó sure wípé natural woman being. Your spirit is like untouchable. People did not know the secret, and that is why people will sleep in darkness, and the people in darkness will be there. Njó mọ̀ wípé if there is a light sometime, mosquito go and bite it. Bẹ́ẹ̀ni. Do you understand me? Bẹ́ẹ̀ni. Mosquito find it difficult to bite when there is a light, but when there is, because the man sọ nípa spiritual, ó lè máa yá wọn yàn. So the people that work in the darkness through the devil, they want to come in the darkness, but they look for the darkness area to operate. So that is why I'm going to pray for you, because somebody will tell you as a pastor, somebody will tell you as whatever it is that why did somebody tell you we go tán ìmọ́lẹ̀ kó fi sùn kó fi àgbọn coconut water, you see it, check it now. Coconut water kó mú mo fẹ́ sọ fún ẹ àṣírí wà ní tó bá tásìkò yẹn ní next week any your problem to feel wípé ọlọ́run nìkan ṣoṣo ló lè mú ẹ kúrò níbẹ̀ máa sọ fún ẹ pé kò sí ẹlòmíràn tó provide source tó provide living fún omi àgbọn tó yàtọ̀ sí ọlọ́run. Ẹyẹ àbí ẹ̀mí òkùnkùn ẹyẹ tó lọ sórí igi àgbọn tó lóun fẹ́ lọ mu mi tó wà nínú àgbọn ẹjọ́ kí ni mo wí. ó ṣeré lọ ní nípa ló lọ ṣe. ẹnikẹ́ni tó bá jẹ́ alágbára tó lóun fẹ́ wọnú ayé ẹ̀ wá rí pé eré pa ni nǹkan tó bá dẹ̀ dìmú báyìí dìmú ni ìjì kì í jà o kó domi tó wà nínú àgbọn kó dànù tó ṣeéṣe. Kò ṣeéṣe bàbá. there is a wind that fights and throw the water inside coconut impossible. So àṣírí ayé má sọ fún ẹnìkan tó lọ́gẹ́ kíní kan Jésù kú tọ́ sílẹ̀ ó fi sí ojú ènìyàn ó ní kó lọ wẹ̀ ní odò
Sorry, àṣírí ni. Ọlọ́run, you can use anything that God created. So far, you are not an idol worshipper, and you are not calling anything except God. You use connecting something to connect yourself to the maker of the world. This is me for you. Since I discovered this, I have used this to escape millions of people out of problems. So I will give you the key, because there's a million's key in my hand, and old age has started coming. So what I have and I cannot give is they are not going to tell, oh, once I did not give it down, they will not say, oh, Rijuba, ẹni tó ní nǹkan lọ́wọ́ tó wá gbé lọ sọ́run. Àṣírí wà lọ́wọ́ mi. Mo lórí kíní yìí o, máa fún yín ní àṣírí. Tẹ́ ẹ bá dẹ̀ ti rí àṣírí yẹn, ẹ máa share ẹ máa send ẹ. Ẹ máa send ẹ. Bí mo ṣe sọ yìí lásán, ẹ ti send ẹ sí àwọn èèyàn, so that ẹ máa send ẹ sí àwọn tó máa lè rí lò. Next week ni o. By next week, watch out. It's going to be a bomb. To those who think they have power and they don't have power, ẹnikẹ́ni tó ń tàn ẹ́. Àṣírí ni kò sí, ẹni tó bá ti wọṣọ ni kó sọ pé mi mọ nǹkan tí mò ń ṣe. Ẹni tí ò bá ti jẹun ni kó sọ pé mi mọ nǹkan tí mò ń ṣe. Ẹni tí kò bá ti lo drugs ni kó sọ pé mi mọ nǹkan tí mò ń ṣe. But I'm talking about secret of life. Nǹkan tí èèyàn bá mọ̀, nǹkan tí èèyàn ti lò fún more than, let's say, 50-something years, because it's about to be 45 years. When my father was still young like me, he has been using it to perform things. He's not an idol. My father doesn't worship idol. I have never worshipped idol. I live in Ogudu. I stay in Ogudu. I rent a room in Ogudu. Anybody coming from Ogudu can tell you, did I be an idol worshipper once? No. Listen to me. Power belongs to those who knows how to use the power. Knowledge belongs to those who have to use the knowledge. Am I right, somebody? Oh, yes, sir. So I'm waiting for you. I need you. Talk to me. Tell me what you feel about coming up, or you tell me, Daddy, I don't want to release the secret. I will obey you, and I will come out and tell people. Some people said I should not release it, because last week I said I'm going to release it. I said, but next week I'm going to release the knowledge, how to use, and I release one or two things among of the points. But listen to me. You will lose people from bondage with the knowledge. You that is going to hear it, send it to people, and they will use it to release people from bondage. I'm giving you to you pastors. I'm giving you to you people who are leaders. I'm giving you to people, those of you who are facing war in your business. I'm giving you to you people who are in offices. I'm giving it to you people who are looking for babies. I'm giving it to you people who are in the office, who are in company. You have a company, the company is folding up, it's going down. I'm giving it to you. So you need somebody to assist you with his own personal knowledge. So I look at it. You are always sick. You always spend money in hospital. I'm giving it to you. You will use it and you will get the power. You will have the knowledge. The knowledge will be yours, and you will be able to use it, and you will get the success. Listen to me. Freedom for you from today. Amen. Amen. Shalom. Amen. ọ̀rọ̀ àgbà náà lẹ ti gbọ́ yẹn ẹ̀yin ará ilé látẹnu bàbá wa Dr. Samson Isaka tí wọ́n jẹ́ olùdarí àti alákòóso ìjọ Òkè Túdè. Orí èmi àti ẹ̀ òkúkú ní takò wá. Bẹ́ẹ̀ ni àṣírí èmi àti ẹ̀ gbọ́dọ̀ bò nínú ọdún tá a wà yìí. Etí tẹ́ fi ń gbọ́ wa mo létí àwọn ò ní di, bẹ́ẹ̀ ni ojú tẹ́ fi ń wò wá ojú àwọn ò ní fọ́, títí dìbò yẹ ọjọ́ mẹ́jọ tá ó tún máa pàdé tá a múra sílẹ̀ di àdúrà náà. Ó dàbọ̀. On our Facebook profile, to reach us on our Facebook profile, you can reach us on Samson Isaka on our Facebook profile. To reach us on our Facebook page, you can reach us on Oketude Ministry. On our Facebook page, you can reach us on Oketude Ministry. To reach us on our Instagram, you can reach us on Oketude Ministry as well. On our Instagram, Oketude Ministry. And to hear more of our audio programs, you can hear us on Audio Mac. You can hear us on Oketude Ministry on Audio Mac as well. And to get us on our YouTube, you can reach us on Samson Isaka on YouTube.
And you can also reach us on Prophet Dr. Samson Isaka or Oketunde Ministry on YouTube as well. And please, I want you to subscribe to our YouTube channel to see more of our video, to hear more of us as well. And if you want to get our website, you can get us on www.oketudechurch.org. I repeat once more, www.oketudechurch.org. God bless you. Joy shall be yours in Jesus' name. Gada.